ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Adúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú wa. Ẹ̀yin bàbá mi àti màmá mi ló bá ní pé wọ́n bọ̀ ní ìdílé Mustapha ni wọ́n ní torí wọ́n rí òdòdó abẹ̀mí kan wọ́n wá ní kí n béèrè pé ṣé ẹ mọ̀ wọ́n rí wọ́n ní ẹ káàbọ̀ ẹ bá mi kí gbogbo ilé fún wọn kú ilé lọ. No dey boast. Àwa yìí lọ kí wọ́n ṣe ní tọ́pẹ́ wọ́n tún Maria. mélòó la fẹ́ rí mélòó la fẹ́ sọ. Mélòó la fẹ́ rí. Ju bọ̀bọ̀. Ọ̀làrẹ̀wájú bọ̀bọ̀. Ọ̀làrẹ̀wájú bọ̀bọ̀. Ó yá ọmọ bàbá. Ni wọ́n ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣebí bàbá ẹ̀ ló nílẹ̀ o. Kumari fada, kumari fada, kumari fada, kumari fada. Ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ padà yọ. Jésù Olúwa wa. Ṣé ẹ mọ Ọlárewájú? Ìdọ̀bálẹ̀ kan péré náà ni tó wá sí di ìgbà ìdáná lẹ máa fún wa ní ìdọ̀bálẹ̀ mẹ́ta. Gbogbo ìdílé mi yẹn ká fún wọn ní exercise kékeré ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ díẹ̀. Ó yá sọ pé Judy to the left side, Judy to the right side, Judy to the left side, Judy to the right side, Judy. Ó yá ẹ̀gbọ́n yín sókè. Attention. Gbogbo iléeṣẹ́ ẹni pé ó pé àbí kò pé ẹ̀yin rẹ̀ bẹ̀rẹ̀ dáadáa ó bẹ̀rẹ̀ dáadáa ẹ sì lọ pé wọ́n sí lára àwọn tí wọ́n ń lo Ramadan. The glory be all the honor. Kúrò lọ́nà tèmi tọ́pẹ́ bọ̀ ó ó ń bọ̀ òkèlè. Ẹ kúrò lọ́nà tèmi tọ́pẹ́ bọ̀ ṣẹ́ o. Tèmi tọ́pẹ́ bọ̀ lòrèrè. Ó yá sọ wípé ó ta lẹ́nu o. Tèmi tọ́pẹ́ ọmọ tó yáyí ọmọ tó fáyìn adúmọ̀dán. Ó ní ó ta lẹ́nu o. Ó ta lẹ́nu tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin o. Ó ta lẹ́nu. Ó ta lẹ́nu tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin. Tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin o. Ó ta lẹ́nu o. Lẹ́nu tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin o. Ó ta lẹ́nu. Ó ta lẹ́nu tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin. Tèmi tọ́pẹ́ rẹwà lóbìnrin. Ó yá who is in the garden? A little fine girl. Who is in the garden? A little fine girl. Can I come and see her? No. Can I come and see her? No. Ó yá can I come and see her? No. Wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Ó yá wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Ó yá wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Wá ti máa gbọ́ Olúwa dára sí mi o. Ẹ ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ torí o gbọ́ sí mọ́mí. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Torí o gbọ́ sí mọ́mí. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Torí o gbọ́ sí mọ́mí. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Ó yá ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ torí o gbọ́ sí mọ́mí. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Torí o gbọ́ sí mọ́mí. Ṣakọ òsì mọ́mí rẹ̀ ṣakọ. Adúmọ̀dán. Ní wọ́n ń já fífọ́ pẹ̀lú àwọn òórùn dúdú yẹn. Ṣé torí Ọlárewájú náà nìyẹn? Ó pọ̀ sẹ̀. Ẹ kọjú sí àwọn dáadé àti mọ́mí. Ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́. Ẹ fún wọn bí. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ yín. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí wọ́n bá yín wá.
gbogbo àwọn tí wọ́n péjọ ní bíbá yìí lónìí ẹ máa dúpẹ́ lọ́wọ́. Bí ìṣẹ̀lẹ̀ ní pé kẹ́ máa kí mọ́mì pé mọ́mì ẹ̀kú ilé lẹ́sìn wà látàárọ̀ náà àbí náà mẹ́. So ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn ní pé wọ́n náà ṣọyìn di wákàtí tí ẹ wà yìí wọn bá gbogbo àwọn tún jókòó ní ọjọ́ ẹ̀yẹ tiyín tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé máa jókòó ní ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ tiyín náà. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ dádì, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mọ́mì, ẹ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí ó yá o. Dádì mi adúpẹ́ o, adúpẹ́ sá o, mọ́mì mi adúpẹ́ o, ẹ ṣe ó mọ̀ o, ẹ ṣe àyèyàn Pẹ́yọ. Ẹ ṣe. Bá mi lọ sí àárín àwọn èbò yìí. Ọmọkùnrin kan wálé ẹ̀kan. Wọ́n á wò pé bóyá ó sì jókòó kò tí ì yé mi o, bóyá ó ti lọ mi ò tiẹ̀ wá mọ̀. Mo ṣáà ní pé kó tiẹ̀ ṣe kọ́kọ́ wábi kan jókòó sí torí pé kí ni mi ò fẹ́ gbọ́ ohunkóhun. Kí ẹ wọ àárín ibẹ̀ yẹn torí mi ì dá ojú ẹ̀ mọ̀ mọ́. Ìdá ojú ọmọkùnrin yẹn mọ̀ ẹ lè bá mi mú ẹni tí ẹ mọ̀ kó ń jọ Ọlárewájú wá láàrin wọn ó yá sọ pé who is your guy? Na only him why? Cause you be my G for life. Ìfẹ́ bí èjì òwúrọ̀ ẹ lọ́wọ́lọ́wọ́ Àlédùmarè ló fi tẹ̀ wá. Ìfẹ́ tó fòrò mínímíní ságbàrá ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀ tán. Ìfẹ́ olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀ tán. Mi láìfẹ́. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Àǹtí mi tèmi tó pẹ́, ibo ni ẹ wà yìí? Ẹ fẹ́ ṣàpèjúwe bí arákùnrin ṣe jẹ́ sí yín. Àti ẹ̀ mọ̀ wọ́n, èmi ò tí ì mọ̀ wọ́n o, ṣáà ni wọ́n ti wá kí àwọn dádì àmọ́ mi lẹ́ẹ̀kan. Ó yá ẹ ṣàlàyé fún wọn, who is he to you? Ẹ fún wọn láwọn orúkọ tó yẹ pé ilẹ̀ mama mi tìtì. Atẹ́gùn gan, ó máa mọ̀ pé wọ́n fọyàn kan lórí kì í ó yá òun gan. Ẹ tún kí oríkì wọn gan wípé ẹni tí mo mú wálé leléyìí o. Dábàá kí oríkì wọn máa jẹ fáìnì o, ó yá ìgbẹ́ bá mi gbé báskẹ̀tì mi wá bíbà. ẹ bí jòkó ẹ̀yin bàbá mi. Ẹni tí arákùnrin tí ó dúró yìí, ó jẹ́ olólùfẹ́ mi, ó jẹ́ ọkọ mi, ẹni bí ọkọ mi, ó jẹ́ ẹni tí ọkùnrin téèyàn pàdé tí inú ẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà. So àtìgbà tí mo ti pàdé ẹ̀ tí bá ronú lọ́wọ́ tí bá ti rí inú mi. Kí wá ní orúkọ wọn? Ọkọ mi, orúkọ ọkọ mi ni Olanrewaju. Láti ìdílé alájàwọ̀, láti ìlú Ọ̀wọ̀. Ọmọ ọba lọ́wọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ jọ̀ọ́. Mo tẹ̀lé pé wọ́n sọ orúkọ yẹn bí mo ṣe fẹ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn brọ́dà mi tán make sense wọ́n máa sọ tán. Ẹ̀yin kan máa mọ̀ pé ilẹ̀ máa mì. Mo parọ́ àbí? Ṣé tòótọ́ mo sọ wípé tẹ́ wá máa fún wọn láwọn oríkì ìtọ́dọ̀ tiwọn? Ilẹ̀ máa mì. Ilẹ̀ á mì. Bẹ́ẹ̀ ni ẹ jọ̀wọ́ ẹ kúnlẹ̀ ní orí ẹsẹ̀ yìí. Gbogbo ilé ẹjọ́ ẹ bá mi fún wọn ní àdúrà pé bí wọ́n ṣe parapọ̀ lónìí wọn ò ní parapọ̀ fún ẹkún. A ò ní bá wọn mọ ìbànújẹ́. Wípé ìdílé aláyọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ tí òní mọ́ mi mọ́ ní ohun àkọ́kọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ lọ́jọ́ tí òní ìgbésẹ̀ àkọ́kọ́ ní wípé wọn ní gbé sájò wípé ohun tí ẹ máa bá mi ṣe báyìí ẹ fẹ́ fún wa ẹ fẹ́ fi ìyàwó yín hàn ẹ ṣe Júdásì o ẹ fẹ́ fi wọ́n wẹ̀ ní sí i ẹ wá fún mi ní àwọn orúkọ tó yẹ pé tí bá ń gbọ́ ohun àwọn ènìyàn mẹ́ta orí tèmi gan máa wú pé ó pọ̀ sẹ́ẹ̀ ó pọ̀ pa opp ó pọ̀ ó yá ìṣàpèjúwe arábìnrin tí ó dúdú tí ó rẹwà yìí báwo ló ṣe jẹ́ sí yín kí ni orúkọ tiwọn ó yá o. Hallelujah. Hallelujah. Arábìnrin tó dúró pè ní Temitope, ó jẹ́ ìyàwó mi Olanrewaju. Ojú obìnrin tí ìyàwó rẹ̀ fi ṣàdúrà obìnrin kún obìnrin nílé, àrídùnnú mi, ìgbẹ́kẹ̀lé mi, ayọ̀ mi, òdòdó mi, ẹnìkejì mi. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ o. Ó pọ̀ sórí yóò wù. Tí sọ́tọ̀ ó yá. Ó ṣì kù. Ó yá ìmọ̀ kì wọ́n lọ. Ayọ̀ mi ni, ìgbẹ́kẹ̀lé mi ni, ẹni tí mo rí tí mo dúró. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ o. Ọmọ olùfẹ́ yẹn rọ̀ láyé rọ̀ kẹ́kẹ́ ṣe dìgbà o. Níwọ̀n tí inú pàyẹ́rọ̀ ló bá mi, inú pàyẹ́rọ̀ ló bá mi. Lọ́pọ̀ gbọ́dọ̀ èrò bọ̀ lọ́rọ̀ bọ̀ èrò bọ̀.
àṣẹ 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 àṣẹ. Bẹ́tí wí ló máa rí, bẹ́tí wí ló máa rí, èyí tí ó yẹ. Ẹ̀gbọ́ ẹ̀tọ́, ògbó ni wọ́n bí láàgbó ni wọ́n bá kàn, ògbó ni wọ́n bá lílo. Ẹ̀rí jẹ ẹ̀rí mu, ẹ̀rí náà ẹ̀rí lò. Àṣírí wọn ò ní tú láéláé. Ọlọ́run ò ní dá èyẹ yín lẹ̀. Ìka kò tán dín yín. Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ ayé kìí ti di. Igbó kìí dín kọ́. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní oko ẹrú ní ilẹ̀ àjèjì, Bíbélì pé ní kí àwọn ìyá àgbà tó jẹ́ ọ̀dọ́ wọn dẹ̀ bí wẹ́rẹ́. Mo gbàdúrà lóko kò ní ní ọ lára. Ibi gbogbo tí ọba tẹ̀ láyé Ọlọ́run máa gbà fún yín. Kò síbi tá a lè gbé láhẹ́rẹ́ lóko ní ìlú ní London ní Nàìjíríà lórúkọ Jésù ẹ̀ ò rí ṣe. Òun náà báyìí. Tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kìnìún ẹ̀yà Júdà gbogbo ìdílé Kéṣè. Ọba kékaka lójú ọlọ́rọ̀. A lè wí lè ṣe. A lè ṣe lè wí. Ọba tó ti bẹ káyé tó máa bẹ. Ọba tí ó sì máa bẹ nígbà tẹ́nì kọ̀ọ̀kan wà ní. Ìwọ ni atẹ́lẹ̀ bí ẹni tẹ́rí. Atasánmọ̀ bí ẹni taṣọ. Ògbìgbà tí gba láìlára. Ọba tí gba balẹ̀ lẹ́kọ̀ọ́. Àbí ọba. Àwọn ọba wa ayé náà, àwọn ìyá rẹ̀ ògbóòtọ́. Àdáṣe ní ìhun mọ ìbàdí ìhun mọ. Mojúbà àwọn obìnrin ìbílẹ̀, mojúbà kùnrin, mojúbà ọmọdé, mojúbà àgbà. Mojúbà rókè bákan, mojúbà dídọ̀, mojúbà kọ̀, mojúbà ògìgì. Tọ́pẹ́, Olúwa wọ́n ṣe ìfọkànwá lónìí. Olómẹ́ iṣẹ́ àti èkó bọ́ ṣiṣẹ́ tó ìdí ẹ̀ padà dàrú. Ìtì ẹ̀ mà ní dàrú o. Ìtì ẹ̀ ní dàrú sí àná. Orí ọ̀kẹ́ sómi pọn ọ̀pá ìyàlẹ̀ mọ̀ díjọ́ kọ́kọ́ yẹ̀ náà péré. Ayé ní díjọ́ pa wẹ́. Ìlọ̀sùn bá lọ sùn tán, ara ẹ̀ mà ní orúkún olómẹ́mà ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ yá ni. Àníkọ̀ ṣe, àní ká mọ̀ wọn. Kó bá rẹ̀ sí wọlé wá. Aláti mílíọ̀nù tírílíọ̀nù yìí tàn ṣe ìtàn òṣì. Torí ẹja mọ̀ pé ní omi rà rè o. Ẹ̀yìn àwọn kọ́kọ́rọ́kọ́ nílẹ̀ yìí, mojúbà jílẹ̀ yẹ, mojúbà lùbà káyìdé ibẹ̀, àrùn wà ní kan. A ní í ṣìrìn, a ní í ṣìṣe. Orí ẹja rè o. Ẹ̀lò iṣẹ́ lárùn lọ́wọ́. Kọ́mọdé bá forí sẹ́nu wọn láfàkàrà dànù. Gbogbo olórí abẹ̀ sí wá ẹ̀kọ́. Gbogbo olórí abẹ̀ sí wá ẹ̀kọ́. Ní gúúsù ní àríwá. Ó yá tọ́lá. Wọ́n ti rèé o. Àmì ẹ̀jẹ̀ yìí kọ́ tẹ́lẹ̀ o. Torọ́ wọn ta. Ọ̀tá ilé, ọ̀tá òde, amáníṣe ní afa ìmáníṣe ní. Àmọ́ àtọ́jú ọ̀dà dé náà tò ní lọ. Of me, and you give me all of you. Oh, how many times do I have to tell you? Even when you're crying, you're beautiful too. The world is beating you down. I'm around through every mood. You're my downfall, you're my muse, my worst distraction, my rhythm and blues. I can't stop singing, it's real.